orí agbe ajá fún agbe ẹlẹ́dá lukó ajá faluko orí mi la lóyún kó má ṣe rú ọlọ́la lẹ́yìn wọ́ọ̀la èyí ọlọ́run aláyé dákọjà fún mi kí n là kí n lówó ó ṣe ti sọ lọ́wọ́ ní lọ́jọ́ yẹn ó sì là olú nínú gbogbo ọba ẹni tó ní gbà ló yẹ ká fọ́rọ́ lọ jíọ́fà mú gbáyé mi tọ́ wá ògó mi o yẹra dìde mo fẹ́ dolú ọmọ ó ti ní kí n bèrè wádá mi lóhùn mo ti ń kanlẹ̀kùn bàbá bá mi ṣí torí gbogbo ọ̀nà tí wọ́n bá là kò sí bàbá ẹni tó lè di ilẹ̀kùn wánú ṣí sílẹ̀ fún mi ló nígbà yàwó nírọ̀ bá di gan ògbọ́n ayé ìgbẹ̀yìngbà ọlọ́run mi fòkó rọ́pò ogun bàbá wa ṣohun tó ló ṣe o kó wá fọ̀rọ̀ mi jọ̀tá mi lójú jésù wá ṣohun tó pọ́mìsì mi káwọn ọ̀tá mi ti ní àbámọ̀ bẹ́ẹ̀mú. ẹ yóò ṣe é yóò ṣe é ohun rere tí ọkọ mi fẹ́ bàbá mi o bàbá yóò ṣe é yóò ṣe é ohun rere tí ọkọ mi fẹ́ asọ̀rọ̀ má pàṣẹ olójú ma ìjọba àwọn ọba yóò ṣe é ohun rere tí ọkọ mi fẹ́ bàbá yóò ṣe é yàgò yàjú ọkùnrin ohun rere tí ọkọ mi fẹ́ oníkan lọ́rọ̀ lè ṣe oníkì ju àlùkò ló tún máa ń yan ba aṣẹ òwe ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ olókojú lọ fún mi lókojú ṣáà fún wáyé wà lọ́wọ́ aṣèṣílẹ̀ fún mi.